ìkan parapọ̀ ìkan mọ̀lé èrún parapọ̀ wọ́n má jiyàn àwọn ọmọ Yorùbá ọmọ Odùduwà ẹ jẹ́ ká máa ṣàwá. mo fẹ́ sọ lénìí ọ̀kan nínú àwọn tí wọ́n jẹ́ ọmọ mi Rebecca Bukola Adeleke Oyabola ó ti mẹ́nubà fírí mo sì rí ọ̀pọ̀lọpọ̀ lórí ìtàkùn àgbáyé ṣùgbọ́n ọ̀kan wà tí wọ́n fi sí bóyá wọn ò nímọ̀ nípa rẹ̀ ìyàtọ̀ láàrin òrìṣà Ṣàngó àti Aláàfin Ṣàngó ìyàtọ̀ láàrin òrìṣà Ṣàngó àti Aláàfin Ṣàngó ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n rò wípé Aláàfin Ṣàngó òun náà ni òrìṣà Ṣàngó kò rí bẹ́ẹ̀ rárá ìtẹ́ ọlá ni orúkọ tí wọ́n sọ Ṣàngó tí ó jẹ́ ọmọ Ọ̀rànmíyàn tí bàbá ìyá rẹ̀ jẹ́ Iléèpé tí ìyá rẹ̀ sì ń jẹ́ Tòrósì kọ́ ló tẹ̀wọ̀rọ̀ Ṣàngó ló tẹ̀wọ̀rọ̀ Ṣàngó tó tẹ̀wọ̀rọ̀ òun kọ́ ni Olúkòso Aláàfin Ọ̀yọ́ tó jẹ́ Ṣàngó òun ni Olúkòso kí a má pa wọn papọ̀ ṣùgbọ́n pẹ̀lú iṣẹ́ ìwádìí a rí wípé Ṣàngó mẹ́ta ló wà Ṣàngó ẹlẹ́ẹ̀kẹta òun ni Dúródọlá Ládípọ̀ tí ó jẹ́ òṣèré tí a bá wo Ṣàngó Aláàfin Ọ̀yọ́ àti Dúróládípọ̀ a ó rí wípé wọ́n ní ìbáṣepọ̀ ìtàn Ṣàngó Aláàfin Ọ̀yọ́ àmọ́ bàbá àmọ́ ìyá rẹ̀ Dúróládípọ̀ àmọ́ pé Joseph ni bàbá rẹ̀ Tọwọ́bọlá òun sì ni ìyá rẹ̀ ṣùgbọ́n nítorí ìbáṣepọ̀ tó wà lára méjèèjì ní ọjọ́ kẹta ní ọjọ́ kọkànlá oṣù kẹta ọdún 2018 nígbà tó pé 40 ọdún tí Dúró kú òun náà ni aṣọ di òrìṣà múlẹ̀ bọ́ bàbá wa olóògbé Lárẹ̀wájú Adépọ̀jù bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bù ìbọn olóògbé Ìṣọ̀lá Ògúnṣọlá tí wọ́n kí Dúróládípọ̀ gbà tó kú tán kò sí tráfíkì jù tí ó ju òrìṣà Ṣàngó lọ ṣùgbọ́n nítorí àkókò wa mo kà lè fún wa níbi méjì péré Lárẹ̀wájú Adépọ̀jù sọ yí pé Dúródọlá kìí síyàn lásán Olúkòso ìgbà kan ní í ṣe òun ni Ṣàngó ọjọ́ òòṣà tí ń bẹ láàrin èèyàn Ṣàngó tó lọ Amẹ́ríkà tó bọ̀ ó ní bàbá Jùmọ̀kẹ́ Olúkòso òròkí ọba oní náà lú Òṣogbo èèyàn jẹ nínú gbáríyẹ ńlá ọkọ mébẹ ọba àfẹ́fí sọ̀rọ̀ èèyàn yọná lẹ́nu ẹ̀dí Ṣàngó kọ́ ta lọ tó mọ̀ Olúkòso níbo ni dẹ́ ti wá gbogbo àwọn oríkì tí wọ́n fi kí Dúróládípọ̀ yìí ó sì àfihàn rẹ̀ gẹ́gẹ́ bí Olúkòso fún ìlú òròkí ẹni tó bá fẹ́ mọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ lórí bí Dúróládípọ̀ bí ó ṣe di òrìṣà ẹ pè ẹ̀rọ mi aláfààní àtàlàyé fún wa àwọn wo la péjú síbẹ̀ níjọ́ náà lọ́hùn torí pé olóyè Níran Ọbádáre tó jẹ́ alága ẹgbẹ́ akọ́mọlédè ìpínlẹ̀ Ọ̀ṣun ló kó àwa ikọ̀ sòdí lọ ẹbí Adérẹ̀mí Àkànmú Jòjòló Akéwì Bọ́lá Adéyẹmí bá a ṣe lọ nìyẹn nítorí náà ni a sì jẹ́ ká mọ̀ yìí pé Ṣàngó mẹ́ta òun la ní a ní èyí tó jẹ́ àtẹ̀wọ̀rọ̀ a sì ní àwọn méjì tí ó jẹ́ ènìyàn tí a sọ wọ́n di òrìṣà Ọya máa ń pa mí o Ọya máa ń pa mí mo ti pa àbúbọ Ṣàngó ìránilé Ọya mo ti bá Ṣàngó múlẹ̀ kọ́ya máa ń pa bẹ́ẹ̀ rí bó bàtí Aláàfin Ṣàngó wà láyé kò sẹ́ni tó bọ́ gẹ́gẹ́ bí òrìṣà ó kú tán ká tó sọ di òrìṣà ìgbà tó Ládípọ̀ náà wà láyé kò sẹ́ni tẹ́ mọ́ lórìṣà òun náà kú tán ó sọ di òrìṣà kò jẹ́ bó ṣe jẹ́ pẹ̀lú bí àṣà aṣọ bí ológbò onírèsè bá kọ̀ tí ò fi gbá mọ́ èyí tẹ́ fi sílẹ̀ kọ́ sólè parun ni ibi tẹ́ bá wà ilé rí o.